ẹkù dédé àsìkò yìí ìròyìn yàjò yàjò tí ń tó wa lọ́wọ́ òun ló jẹ́ kó máa yé wa wípé àwọn ọmọ méjì tí wọ́n rò pé egun iná ti fi jà pẹ́ ta tí wọ́n sì sara wọn yànnàyànnà ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ó jẹ́ kó yé wa wípé lábẹ́ afárá kan nìjà yìí ti ṣẹlẹ̀ tí àwọn ọmọ méjì yìí tí wọ́n máa ti ń wá nǹkan jẹ bí alámọ̀là bó bá ti da egun ẹran nǹkan kan tó bá ti da sílẹ̀ àwọn ọmọ méjì yìí wọn ò lọ ọbẹ̀ wọn ò sì lọ ṣá ṣàdédé lọ́jọ́ kan ìnìkan ó ṣáájú kejì ó ṣáájú ẹ̀ débẹ̀ ó sì páàkì gbogbo àwọn nǹkan tó bá ń bẹ̀ àti àwọn gọ́ àti gbogbo àwọn tinú ẹran nǹkan kan tí wọ́n dà bẹ̀ òun ti kó ń lẹ̀ ti ẹ̀ ìgbà tí kejì dé inú bá bi ló fọ ọbẹ̀ yọ fò ẹyin o ebi tí ìjà ti bẹ̀rẹ̀ lé wọ́n sì ṣara wọn sí pé bí àwọn ọmọ méjèèjì dé ọsibítù wọ́n jẹ́ kó máa yé wa wípé àwọn eku gbàǹkò gbàǹkò àwọn eku bọ̀gìnì bọ̀gìnì báyìí àwọn méjèèjì náà ni wọ́n fìjà pẹ́ ta torí pé láyé ìgbà kan ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ti yé jẹ egun ẹran tán wọ́n máa ń sọ nù ni àwọn ìyá lámọ̀là àwọn èèyàn olóúnjẹ àwọn náà máa dànù ṣùgbọ́n ní ìsìn àwọn èèyàn àtẹ̀ran àtẹ̀gún gbogbo ẹ̀ ni wọ́n jẹ́ pọ̀ èyí tí wọ́n wá tí àwọn èèyàn dà lẹ̀ ni àwọn ọmọ mú jẹ ṣùgbọ́n kò sí nǹkan kan lẹ̀ wàhálà ti dẹ̀ eku àwọn eku ńláńlá méjì báyìí ni wọ́n jà tó jẹ́ pé wàhálà wọ́n ṣara wọn ni ṣara wọn ìròyìn tí ẹ fẹ́ gbọ́ ìròyìn yàjóyàjó kò jù báyìí lọ títí ìgbà míì akínyàwó olùfẹ́ mi ẹ tún lọ ìlú kan tèmi ẹ tún lọ pàdé mi fún ìyàkọ̀tún ìròyìn míì tó ti ìgbà náà ó dìgbà.